Hello mọ́mì mi Madam Ṣájẹ́. Hello ọkọ mi. Ta ló wà nílé? Èmi wà nílé. Ó tiẹ̀ ti da. Ṣé gbọ́ pé ní birthday Taofik Mitinga alága? Kí ni kọ́tọ̀kọ̀tọ̀ kí ni ìtumọ̀? Àní ẹgbọ́n kan tí mò ń sọ dáadáa, ẹ fẹ́ kí n tún sọ ni. Mo ní èdè ní birthday alága Mitinga. Ó ti ń yé mi báyìí. Èdè ní birthday wọn, mo wá fẹ́ lọ sílẹ̀ láti lọ sí pé Taofik Mitinga alága #1. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún kan ni o, ìwòye ọdún tó bọ̀ Amẹ́ríkà ìlú èbó ló máa ti ṣe. Ó wà nífẹ̀ẹ́ lè ní ìṣàṣìmọ̀ lágbára Ìṣẹ̀lẹ̀dùmarè. Gbogbo àwọn olólùfẹ́ pátápátá tí wọ́n ń wò ẹ̀ tí wọ́n dùn, inú ò ní bàjẹ́ lágbára Ìṣẹ̀lẹ̀dùmarè. Àwọn tó fẹ́ pẹ̀lú ire lórúkọ Jésù ire ó máa tọ̀ wá. Ìwọ náà tó ṣàlágà lágbára Ìṣẹ̀lẹ̀dùmarè. Ògo àgbáyé nìyẹn ò ní di ẹni tí a wá sí lórúkọ Jésù. Àwọn tó ní kí n kí ẹ pọ̀ sísá náà ní kí n kí ẹ gbogbo àwọn fámìlì ẹ pátápátá àwọn náà ní kí n kí ẹ. Taofik alága #1 ò ní tẹ́lẹ̀ ìfìṣàsùmọ̀ lágbára Ìṣẹ̀lẹ̀dùmarè. Happy birthday to you, long life and prosperity. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o, kò ṣe Nàìjíríà náà ti fẹ́ ṣe o. Wọ́n kì í bó. Abroad náà ti máa lọ ṣe. Mo ti fẹ́ rówó. Torí ògo àgbáyé ni #1 ní nínú gbogbo tíátà. Ẹ tètè lọ sọ́fíìsì wọn kẹ́ lọ béèrè físà tí. Ẹ bá mi pè wọ́n. Ìgbọ́n ẹ má gbàgbé òun tẹ́ ẹ bá ṣe fún Taofik, òun náà máa wá ṣe fún ẹ̀yin náà. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi, òní mo ṣe understand.